bí wọ́n bá wá bá ọ rojọ́ fún nípa bákan ni mo rí láláìda, má tí ì gbà wọ́n gbọ́ o títí tó fi rí mi ọlọ́rọ̀ bí léèrè ọ̀rọ̀, kó má bàa dá lábòsí bíi tiwọn ni. Kéèké tiwọn kó má bàa wá máa pa ìlérò ti ẹ ránṣẹ́. Ọ̀rọ̀ tí ò bá dáni lójú, ìwọ̀n là á kó gbẹ̀du ẹ̀ wọlé ọba mọ́. Ẹni aráyé bá lélẹ́lẹ́ tí wọn ò bá ni wọ́n ń pè ní wèrè. Ẹni wọ́n bá fọ̀bọlọ̀ tí ò gbà ni wọ́n ń pè lálákọ̀rí. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún ọ nípa mi, bí mi, èyí tí wọ́n bá sọ fèmí náà nípa rẹ̀, mà bí ọ́ ká lè máa láìda nínú ẹni ni o. Àwọn tí wọ́n wá sọ tèmi fún ọ ńlá burú náà ni wọ́n kó kọ tiẹ̀ mẹ́kù fún ọ̀gọ̀ wá bá mi nílé. Wọ́n fẹ́ forí ọkàn méjì sọ́ra wọn. Ìgbìmọ̀ rẹ̀ sì ní jẹ́ inú rẹ̀ làwọ̀ máa lò. A ò ní dìtẹ̀ ká má dolódì lẹ́yìn ara wa o. Àṣẹ.